Fulani eyan omo Yoruba wa gbo e ri nipa ipaniyan e to sele laipe yi nipa Owolabi eni won pa ti awon Fulani pa orijirisi ogbon ni awon Fulani ti nda lati je pe ki won gbe agbe poro na ki won gbe kale ni pe ara ale abi pe e bi Owolabi eni to dologbe yi ohun ni eni ti o se ku pa rara ohun Fulani la gbo ninu foran isesi Fulani si ni ata awon oro to je pe orisirisi atama atamo ti awon Fulani ti won lo lo oju opo kan to je tare wa ti won bi gbe awon iroyin buruku jade bi pe owo Yoruba ni pe Yoruba lo pa Yoruba ki won ma le so pe Fulani se ti wa roju aye bi pe gbogbo n ta ba ri lori aye lo ja ko la ma gba sololo lati ko mi idi ni ta be so fun gbogbo awon Yoruba ka wa loju po nitori pe awon Fulani bi won ti se sose loju aye na ni won se loju opo aye lo jara oro yi gbogbo to ko sinu le ma gbo lenu Alfa Abdul Akeem ati gbogbo gbolohun latodo awon ebi eni ti o je eni ti o ku yi ibi ti won ti so pe gbogbo ta awon Fulani so yi atoruko ti won da pe iro ni e je ka jo lo ka lo wo foran yi ti agbon ti Alfa Akeem ti o so ati gbogbo awon oro ati awon eri ma je mi iso ninu awon foran kokan ti ohun na tese ra fefe lati bi mo ni pe ni asa ati ise imo paniyan imo gbe ni gbowo ka paniyan nipa ika ko si ninu asa Yoruba oro Mr. Owolabi ti won pa ni Ogbomosho ati studenti o arabirin o mo kikiri to ese bere igbise aye ti won pa nilu Ogbomosho gbogbo ana la mo pe n tin je ogun etene a de ti mo pe won ti declare awon Fulani terrorist Fulani bandit won ti declare ogun against all other tribes iyen ti clear tori pa won gangan jara won logun iyin o kan wa ogun ti won jara won yen ti won ba fi mo lodo ara won ti won gbe de odo awa tori pe iran Yoruba awa ki a ma sa fun ogun pupo aberu ogun a ki n fe itaje sile a si ki n fe ogun aberu nipa ipaniyan ka ma para wa yen iran Yoruba beru e pupo awa n gbo lati ana a n gbo pe awon kan so pe awon Yoruba ni won pa Mr. Owolabi omo Yoruba ni awon family re kan ni Mr. Femi Owolabi kan lo pa kini kan mo n gboro yi latana mo wa bere si ni se iwadi latara iwadi mo wa ri okodoro oro ki se Yoruba lo pa Mr. Owolabi atawon student o ki se Yoruba o ki se Yoruba o awon Fulani ni won pa Mr. Owolabi awon iroyin yen iroyin to jade yen sources of that information are wa kini kan forum ni information yen ti jade won fe fi da wahala le won fe se divide and rule laarin ile Yoruba ni o won fe bi iroyin yen da wa laale laarin omo Yoruba ni o a fe bi iroyin yen da wa laale laarin la pe a kan le ba ma so pe a e ri a Yoruba na nu ala ton para won ala ton jira won pe se ba ni Yoruba ipayan ni se ba ni Yoruba ijini gbe ni so in ta fe fi cause niyan ni ti won fe tori pe the sources of that information is from Arewa Consolidation Clinical Group Arewa Group ni information yen ti jade wa e dakun bo ni Arewa se ma mo family en to pa yan bo ni fa awon Arewa bo ni an se mo abi igba ta wa ni kini le Yoruba gangan so ta n so pe Fulani ni ta awon Arewa wa lo gbe ibo la awon Arewa ti ri information ti won fi sita sa won je Yoruba abi seju won ni nkan yen se sele aba won wa nbe nigba to sele
ti won wa so pe Mr. Olufemi kan lo lo aburo Mr. Owolabi na lo pa lododo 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 bi ku li opa ni to di ole ipa yan accepted accepted iku le o ma ran iku ta lowo loto eni to mo yan dele sugba se Fulani o gbe laarin wa awon Fulani to danbe o to danbe o sugbon omo sane ko gbonpo ba iya re awon ti oda awon yen ti poju won ti jan je ka le belief nu ele kankan won ma awa so wa mu fo wa gbe information jade pe aburo mi Solufemi lo pa ohun lo tan pa ohun lo yara o ninu informations ati awon research ta wa se ko se yen kankan tin je Femi Owolabi baba wa ti won se ti won se investigation baba wa ti won ba won bandit awon kidnapper yen soro baba family Mr. Owolabi to ba won kidnapper soro egbo ntoto mo be ka gbo nti ma yen so ni baba te ba ti gbo voice ene ti o fe soro yi e ti mo pe eni to ba kidnapper soro ni kale ka se ka ro ebi ni asoju idile Olugbenga Owolabi e ta wa gbe ni papa ni ilu Ogbomosho won gba won royin kan nisin wipe won ni won ti arrest mi kosi ododo kankan ninu pe won arrest mi ekeji won daruko pe apa won lopa daruko pe won Femi Owolabi won lo sise yen oruko yen ko ti esi ninu family wa rara se ngo Owolabi nikan lo oruko wa mu se ngo wa lenin kankan to nje Femi Owolabi titi ti mo se wa yen soro ebi ma yen je ko yo pe awon oni enikankan ti nje Femi Owolabi ninu family awon awon arewa ti won gbe information jade awon arewa e ri pe defender rule na fe lo won fe fi nto sele yen won fe fi daarin ile Yoruba ru won be bi da awujo le Yoruba ru won be ki gbogbo eyan aye o mo pe awon Yoruba na o awon na ngbe ni powo won ngbe ni gbawo so awon kan ti won be ki o sele niyan so ma yen egbon baba to soro yi egbon Mr. Owolabi ti won pa ni oni ko se eyan kankan ti nje Femi Owolabi nu family awon e ma gbo won se soro ajori mi fe to adore odo o sa mo ni ti ba nje Femi Owolabi ninu ile wa so adore odun oni 70 oni pe baba ti n soro yi going to 70 years old e ma go ejo bo je ka ki won gba ja lo bo fun wa ko si enikeni ninu ile wa to nje oruko yen e keta ri pe gugu nkan ti o sele is like we want to make up mind won lati pa awon to sise yin Fulani ni awon mewewa se gbo ti ma yin so se gbo ti baba 70 years old yi family Mr. Owolabi ti won pa ni Ogbomosho oni awon ti won sise yin oni Fulani ni awon mewewa ti won de ta won kan gbe information jade pe ara o Yoruba ni koda won kan bi awon kan so pe awon gbo ta won kan rere labe video yen igba ti ma yi nba tori ma yi lo ba awon Fulani yen soro ma yi lo nba awon Fulani yen soro on lo ba won negotiate oni awon mewa ni won pe Fulani ni awon mewewa ti won pa Mr. Owolabi ati one female student won wa lo gbe iroyin sita pe aburo Mr. Femi Owolabi kan lo se ku pa egbon re ara oro ri be o ki se Yoruba Yoruba akorira itaje sile akorira iwa buruku o lo fi dabe ni pe ale ki fu ki an ka won na o duo la yara won ki awusa o duo loto ki aruta awusa Fulani ki won duo loto ki Yoruba o duo loto ki Ibo duo loto oni kaluku seri awon eni bu ti ba nbe laarin awon arin tribe kokan o ma rorun fun wa ati root wa jade yo rorun fun iran kokan
lati fi sikun ofin gbe gbe gbogbo alaburu eda ti ba nbe ninu iran kokan sugbon nisin igboro ni yoruba ma gbe ayi gbe nu ugbo Fulani opolopo won inu ugbo na ma gbe pelu malu won bawo la se fe lo mu e ti nbe nu ugbo tori pe won ti mo inu ugbo rin ju awa lo awa gangan ta ni reserve won mo gbogbo route ti nbe nu reserve gbogbo map reserve ni nbe lowo won gbogbo map reserve lo nbe lowo won tori pe ta ba ni ki yo bo ko ninu ugbo ko lo ma da yo ba melo lo wa nu oko gan ni jin da ko nisin yoruba melo ni ndako gbogbo route reserve lo ti wa lodo won lo ti wa lowo won tori pe inu oko inu ugbo la won ma gbe ki se oro pe boya fi yeye won inu ugbo ni Fulani gbe pelu malu won e ma gbon ti ma yen so lo e ma gbo e ka le ka se ka ro ebi ni asoju idile olugbendo Owolabi e ta wa gbe ni papa ni ilu Ogbomosho mo gbo awon oroyin kan nisin wipe won ni won ti arrest mi ko si ododo kankan ninu pe won arrest mi ekeji won daruko pe apa won olopa daruko pe won fe mi Owolabi olosise yen oruko yen ko ti si ninu family wa rara Owolabi ni kan lo boruko wa mu so a lele kankan to nje fe mi Owolabi titi ti mo se ba e sore ebi ti mo se sore ajo ri mi fe to adore odun mo sa mo ni ti ba nje fe mi Owolabi ninu ile wa so ejo bo je ka ki won gba jalo bo fun wa ko si enikeni ninu ile wa to nje oruko yen eketa ri pe gbogbo nkan ti o sele is like pe won ti make up mind won lati pa awon to sise yin Fulani ni awon mewewa te ba gbagbe awon to lo si hospital Fulani mewa no claim na so pe awon ni awon sick ti won admit won so hospital awon kan to sise yin na nigba ti mo compare voice note yi ani to negotiate fun supervisor anawa kalas fam awa kaina ni ohun kan yi ni so mo na ti wa ri awon yoruba tana ko jo ni se te ba re wo ri report yen mi lo ti ko jade a re wa skin ka post ni won pe ete lasan le le lati le divert attention wa from the truth of the matter to the international community tori olugbengo Owolabi ti won pa ọmọ amẹríkà ni ó dẹ ti wà mẹ́lẹ̀ ní 30 years ó sì jẹ́ nìkan tó fẹ́ràn nàìjíríà púpọ̀ ìdí náà ni tó fi ń struggle tó fi ń wálé tó fi ń wá ṣe nǹkan síbí kódà láàrin oṣù mẹ́ta lọ́wọ́ ń wálé lemọ́lemọ́ láti lè rí i pé òun fi ìdí òun lè fi iṣẹ́ kan kan ògbógi múlẹ̀ níbí táwọn èèyàn lè mọ jẹun láti bẹ̀ olóko màálù olóko ewúrẹ́ olóko iṣu oloko raisi oloko soya odi gbogbo ẹ ni ọtẹ ninu ọtẹ nibẹ yẹn ti a ba ti dọtẹ ibẹ ni oko ele yoo ti ya sinu oko yẹn ti irú ẹ tó ṣe báyìí kò sẹni tínú rí odò sí nínú ilé wa o nínú Owolabi the family of reverend sir dr jay Owolabi kò sí ẹni tínú rí odò sí nínú ilé wa so bó ti jẹ nìyẹn o a sì ń bínú ara wa so kò possible kẹ́nìkan kọ́ wáyé pé nínú Owolabi ló máa dìde tí ó gbèrú ìgbésẹ̀ báyẹn pé àfi tó ń bá pa la ó ti jẹ́nu ọlọ́run ràn wá lọ́wọ́ ẹ ṣe gan-an. ṣe ti gbọ́ báyẹn tí gbogbo alágbó conversation yẹn ète lásán ni ète lásán ni. Ète lásán ni ẹni tó fẹ́ràn lu ẹ̀ tó jẹ́ pé gbogbo òṣìṣẹ́ ó ti wà ní Amẹ́ríkà láì mọ iye ọdún tó sì ti di citizen ọmọ Amẹ́ríkà ó wá fẹ́ràn lu ẹ̀ ó wálé láti wá dá iṣẹ́ sílẹ̀.